Danjuma ṣé o gbọ́ pé mò ń pè ẹ́ látàárọ̀ ṣé èèyàn wà nílé pẹ̀lú ẹ̀ ṣé èèyàn wà nílé pẹ̀lú ẹ̀ obìnrin wà ń bẹ̀ yìí ìwọ tán ní kó máa ṣọ́ géètì tó tilẹ̀kùn mọ́rí. Madam èmi nìkan ni ó wà nínú ilé èmi ò gbé èyí kankan síbẹ̀ èmi ni ó sùn. Wo lọ́ba mi fọ mọ́tò mi mo fẹ́ múra mo fẹ́ jáde lẹ́sìn kó fọ kó mọ́ ni o ó dẹ̀ máa pè kí n ṣe tó máa ní òun pọn mi tó fi wákàtí kan pọn mi má fi wọ́n náà wà pọn mi. Èmi ò ṣe kíákíá kó nù díẹ̀ pàápàá ṣó ti yẹ báyìí kó nù kó bá mi clean kó ń jáde sí ṣó ti yẹ báyìí. Ilé yóò ti rẹ̀ mí ojoojúmọ́ lẹ́yìn máa pọ mọ́tò èmi fúnra mi èmi gan òwe lójoojúmọ́ mọ́tò àwẹ̀ lójoojúmọ́ àìwẹ̀ lójoojúmọ́ mi ò pọn yín lójoojúmọ́ mọ́tò àwẹ̀ lójoojúmọ́ kí ló dé mo pọ mọ́tò lánàá mo tún máa pọ mọ́tò yìí ṣé kò ní gbé mọ́tò jáde ló ṣe wà ní àpò mọ́tò ẹ èmi ló máa gbọ́ gbogbo máa tún pọ mọ́tò tó bá yẹ màdámù máa ní kí n wá wẹ̀ fún àpò mọ́tò tó bá yẹ àti bíbí àwa máa bọ̀ ìbò ilé yìí ó rẹ̀ ní pẹ̀lú ìjẹ́ pọ mọ́tò tí ó tún mi o.